Naira controversy. A few days ago, I suddenly saw on social media Wasiu did this and that, and the name of my father, the Alaafin, problem. So I'm the kind of person that God has blessed me with access. Access, if you ask me, my biggest asset is access to people. And they trust me that I'm not a journalist who wants to pull anybody down. So I called Baba, I said, is it true that you and Wasiu are fighting? And he said, no, we spoke for almost 1 hour. We spoke on everything. I've not spoken with him for some time, but we speak from time to time. I visited him after his 80th birthday in Oyo and all that. So I spoke with the Olori in question. So, but how come, what do you think is responsible for your name coming up in this kind of monumental scandal? You mean me? Yes, sir. Why? Why do you think people will drag you and your father like that? Number Because Baba one. was worried that, yeah. Number one. Whoever started this very malicious kind of a talk, they were enemy of a good society. Enemy of a good society, you do not say because you have hatred for someone and in the corner of your house, you just come up with a story, you fabricated a story. Ọmọ Yorùbá gidi ni mí. Ọmọ Yorùbá tó ń bí nílé ire, tó ń bí nílé ọlá, tó mọ nǹkan tó ń jẹ́ ìpìlẹ̀ àti ìṣẹ̀dá. It will be a taboo for me to ever think such a thing will click anywhere on my head. Nígbà tá a ṣépè fún mi. Nígbà tá a fi mí gégùn ká fi mí ré. Kò lè ever possible. Olórí tó ń sọ yìí, gbogbo lórí àwọn bàbá Aláàfin mi ní orí ọ̀fẹ́ àti ẹ̀ tí mọ gbogbo wọn. Bóyá bí ti rí wọn largely kò kọjá ijọ́ tí mò ń joyè, mo jẹ Máyégún. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí bàbá ní occasion, tí bàbá bá great occasion tí n bá máa pọ́n wọlé níbi ọlá. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan of recent ní Ẹ̀pẹ́ tí mo rí ọmọọba àti ìkànnú àwọn olórí ọba. Ní kò possible bóyá ní Èkó tí n ti ṣeré kan ọmọbìnrin kan Lọ́ládé tó ṣe ìyàwó, àmì tó ṣe birthday rather, yes, tí mo rí ọmọọba Skimmer honourable tó wà ní Federal House of Reps l'Abuja àti Délékè àti àwọn ìyàwó wọn. Bóyá location kò possible. Bí wọ́n bá ń jẹun, ó ṣọ́ra láti má jẹ ìjẹkújẹ. Èèwọ̀ ni èdì ní. Ṣùgbọ́n hatred Wàsíù jẹ Máyégún, Wàsíù ò jẹ Máyégún làwọn ẹlòmíì gbé débẹ̀. A padà discover pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà la tún rí post báwọn kan disagree pẹ̀lú àwọn even with Esabod pé ẹnìkan ló sọ fún àwọn pé kinní kan, ẹnìkan ló ṣe kinní kan. Ìṣẹ̀dá wa níbẹ̀rù tó ń jọ́ lọ́wọ́n ọba ni, kì í ṣe gbogbo èèyàn tó ń lọ sí church àti mọ́ṣáláṣí ló bẹ̀rù Ọlọ́run. Tó wáyé pé lóòótọ́ àbẹ̀rù Ọlọ́run tí ò bá ń ṣe pé ṣe ni majority of àwọn tó ń pariwo báwọn ń lọ mọ́ṣáláṣí àti church, tí ò bá ń ṣe pé ṣe ni wọ́n kàn ń lo orúkọ Ọlọ́run láti fi gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ń ṣọba àbòsí, kì í ṣọba ẹ̀tàn. Bí ò bá jẹ́ yẹn, ó yẹ kí bẹ̀rù Ọlọ́run, kí bẹ̀rù tiẹ̀ mú any individual láti rò pé òun lè gbẹnu sókè sọ̀rọ̀ sí àwọn ọba aládé ní society wa débi nǹkan ẹ̀gbin àti ìdọ̀tí. Bẹ́ẹ̀ bá láìkí Wàsíù jẹ Máyégún, Ọlọ́run bá kọ mẹ́ẹ̀dá Ọlọ́run ti kọ́, kò sí nǹkan tẹ́nibọ́dí lè ṣe sí yẹn. Ọlọ́run ọba ló ń pín nǹkan, kì í ṣagbára ọba nìkan. Gbogbo ń dáadáa tó bá ṣe ní ìgbà tí Ọlọ́run ọba fẹ́ kó rí bẹ́ẹ̀ ni lọ́ba ti ṣe bẹ́ẹ̀. Kò ṣáà lè jẹ́ Wàsíù nìkan ló wà láyé. Àwa ní sọ pé nítorí pé a fẹ́ bá ti ajá jẹ́
ká wá fún ajá lórúkọ míì tí ò ń ṣorúkọ ajá. Ọmọ ayé burú, ọ̀dọ̀ ayé lèmi ti mọ̀ pé tí èèyàn bá jẹ ẹ̀pà epo ẹ̀ tó yẹ kí wọ́n kàn fi ẹ̀lẹ̀ kàn fi gbájọ kàn tó dànù wọ́n máa kàn jùlẹ̀ ẹni a ò ní. Ọlọ́run bá ò fẹ́ nǹkan kan wà tó ń pè ní èpè tí èèyàn kankan ò lè rèé, àwọn kan ń pè ní kámà, àwọn kan ń pè ní ìjìyà Ọlọ́run. Béèyàn bá sọ̀rọ̀ sí ẹ lénìí tó bá rò pé òun ti sọ gbé, ó rí pé à ń sọ bẹ́ẹ̀ nígbà tí nǹkan ò bá jẹ́ bẹ́ẹ̀, orí ẹ̀ máa bìyàn. Ṣé kí wọ́n parọ́ mọ́ra mi nǹkan tí mi ò wá mọ̀ tí mi ṣe? Ọ̀rọ̀ mi wà tó bá sọ mi ìtẹ̀ máa ń yà sí mi ò ní rí àfẹ́yìntì torí pé nígbà tẹ́yìn tẹ jẹ́ original journalist tẹ train fún bẹ́ẹ̀dẹ̀ ti handle profession yẹn nicely through many medium different ways tí ẹ ṣe àwọn nǹkan tí ó yẹ ká ẹ ṣe in the new trend. Oríṣiríṣi àwọn èèyàn ló máa wá sí díẹ̀. A trained journalist tí wọ́n kọ́ tó gbọ́n àárò lẹ́ẹ̀mejì kó tó máa ṣe story ìfọ́jẹ. Lóòótọ́ journalist tó bá rí story they want to use it either negative or positive. Story is a story and is subject to usage. But àwọn tí wọ́n ṣe investigation wọ́n ṣe nítorí kí wọ́n má bàa lọ fall sí òfin, kọ́ má lọ tẹ òfin mọ́lẹ̀. Libel kí wọ́n sọ nǹkan tí ò ṣẹlẹ̀, pàápàá jùlọ èyí ta tún wá rí láti bí ìjẹta tó ń post káàkiri ẹnìkan ló sọ pé ẹnìkan ló sọ pé ẹnìkan ló sọ pé ṣé n ta fẹ́ fi dógun sí society rèé. Wàásù ti jẹ máyégún Ọlọ́run ló kọ́ fún. Àyàfi ká gbà ká dẹ̀ máa ṣe dáadáa lọ. Kì í ṣe bí pé ká fẹ́ bá tiẹ̀ jẹ́. Bí wọ́n bá sápamọ́ tó bá lóun máa bá tèmi jẹ́. Tó bá bàjẹ́ kí ló fẹ́ gbà nídìí ẹ̀? Èèyàn oníbẹ̀rù Ọlọ́run ni. Àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀ tí ò possible pé wọ́n sì bó dijú kó là kó tó dijú kó là. Ọmọ Yorùbá gidi lè ní ọmọlé ọba ni mí, ọmọlé ọlá ni mí. Ọmọlé ọlá kò gbọdọ̀ bọlá jẹ́. Àwọn tí ò ń ṣọmọlé ọlá náà kíá láti bọlá jẹ́. Ọlá ò ní bàjẹ́ lọ́wọ́ èdè. That's the only thing I